Ìlérí Olúwa o. Oladimeji Imole so ti ya tan na nu. Kin lo de to fi je pe igi to to ipe ngbo gan na. Iku o loju ti rara rara o. Omo odun melo ni MOHBAD to fi ya sare mu lo. Olorun oba kabiyesi Edumare kin lo de to fi gba ku laye lati mu MOHBAD lo. Amo a o to ose Oluwa oba tori pe alapadupe ni o. Ewe ko si ni bo lara gi ko ba mi oke omo mo. Gbogbo ara ore ojulumo ati gbogbo ololufe MOHBAD patapata eja saragiri ka ma reti idajo Eledumare ni kia kia. To ba se eyan lo papa MOHBAD ko ju saye o. E ba n so fosike eyan pe awaye ku kan o si. Gbogbo wa la faye yi le ta gbon lorun lo. To ba si je ku atodo Olorun ni MOHBAD ba ku. A je pe gbogbo nkan lo han se ledua. Ibere to wa lokan temi re o.